Àjíkẹ́ kọ́ mọ̀dé gẹ́gẹ́ bí ṣe mi ni. Kọ́mọ olókun ẹ̀sìn lè mí kúkú jẹ́. Ọdún ní mi ò sọ ìmọ̀ polóko kọ́mọ olókun ẹ̀sìn lè mí jẹ́. Ọmọ akẹ́kọ̀ọ́ yá ọmọ jọkọtọ̀ ní kún ajífà. Kùtà fi ń jọba bẹni tó pẹ́lẹ́ngẹ́ nínú alákẹ́ tí wà kúkú mọ́ ni. Àwọn ọlọ́mọ oníyẹ pupa ọlọ́bẹ pupa gbé pupa fàlejò pupa ńlẹ̀ bàbá tó bá wọn lọ́mọ ni. Mo ní sáré rẹ̀ lù Ṣakí ní ilé ooo. Ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Ayé ló ń fẹ́. Mo láyé ló ń fẹ́ ọkọ mi wọ́n bá mu sọ lọ níbi tí ń bá ń lọ ni. Alálágbẹ̀dẹ ọmọ oníná ẹ̀sán. Òkè àpèsè ọmọ wùlẹ̀ wúwo. Olókè àpèsè nìyẹn ọmọ wùlẹ̀ wúwo. Lélẹ̀ tí bàbá mọ́kọ. Èmi náà ní bá mú ṣùgbọ́n. Wọ́n lèmi náà ní bá mú ṣùgbọ́n. Fọ́lá tẹ̀ẹ̀dẹ̀. Dọ́lọ́mọ bí òsì onírè àwòkọ bí òsì onírè àwòyẹ̀nà. Bí òsì onírè òní mẹ́rù sékélé ṣáájú. Òkè túlú igbó àṣàbàrí ọmọ ìgbóhùrù níwájú ológun. Àṣàbàrí òkọjà ológun òní kárẹ́ ooo. Ọmọ bó bá di ijọ́ ìjẹ̀jà pa àṣàbàrí bó bá di ijọ́ eré ẹja wólógun ni. Ọmọ yínmú ọmọ yínmú ti sọlé ológun tìnìtìní ogun ló lémi lábúwé ẹ̀jẹ̀. Mo ní tìnìtìní ogun ló lémi lábúwé àṣírò. Ayérò ń fẹ́ ni yóò máa dọ́kọ̀ níbi owó gbé ń sọ. Ìwọ ní mogún ní yóò máa tọ̀ ń gbẹ̀ngbẹ̀ alẹ́. Ṣakí lọ máa ṣàlè gẹ́gẹ́ bí èmi olóbìnrin ńlé mo ní àyà ń gbẹ́ ńlé bí ogún bí igba ni. Ṣakí lọ máa rógún yọ. Mo lẹ́yìn lọ máa rógún yọ. Ọmọ àfọgùn ṣòwò ṣe ni wọ́n forí kílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Mo là kí bí wọ́n fún wọn ní orí kápò ṣé owó níná rí. Gbàǹlá tẹ́ rí. Àní gbàǹlá tẹ́ rí ni bàbá tí wọ́n fi ń buwó fọyà mọ́. Ọmọ bó fi ná wọ́n pé ó ṣeun bó tún fi ná kọ́ wọ́n pé ó ṣeun fínà àní fínà ń bẹ̀rẹ̀ nu alágbẹ̀dẹ. Àpò dúdú ni wọ́n fi bọ́ àṣàbàrí ewúro dúdú ni wọ́n fi ń bológun. Ẹ̀dá tí ò bá lè jà mo lẹ́dá tí ò bá lè jà kó mọ́ bá wọn dàgbẹ̀ngbẹ́ ní Ṣakí. Ọmọ ọlọ́mọ arógún yọ àwọn ọlọ́mọ arógún yọ mo láwọn ọlọ́mọ arógún yọ máa fogun ṣòwò ṣe. Wọ́n porí kílé àwọn bàbá tó bá yín lọ́mọ gan. Ṣakí nílé ọmọ Ògún òrọ̀kẹ́. Ṣakí nílé ọmọ Ògún òrọ̀kẹ́. Àgbẹ̀dẹ òrọ̀ bàbá ológun oníkàrẹ́. Ṣakí nílé ọmọ Ògún òrọ̀ kò tún dé Ṣakí mọ́ kò tún dé Ṣakí. Òrìṣà tó nà alágbẹ̀dẹ kò tún dé Ṣakí mọ́ kò tún dé Ṣakí mọ́ kò tún dé Ṣakí. Òrìṣà tó nà alágbẹ̀dẹ kò tún dé Ṣakí mọ́.